Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri gbogbo àgbáńlá ayé níbi gbogbo tí ẹ ti ní àǹfààní àti máa wò mí. Bí mo ṣe máa ń ṣe ládùúrà wípé ojú tẹ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ fi ń gbọ́ mi kò ní di, àjíǹde ara mọ jẹ́ fún gbogbo wa. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín, Ọláwálé ọmọ Ewéjẹ́. Ǹjẹ́ kí ni mo tún wá lónìí ni ìsọ̀rí akọ àgbélépọ̀tà. Akọ àgbélépọ̀tà. Tẹ bá ń gbọ́ tán máa ń kọrin wípé tẹ bá ń gbọ́ tán ń kọrin wípé èmi kọ́ ló pa o, ọ̀tá mi ló para rẹ̀. Èmi kọ́ ló pa o, ọ̀tá mi ló para rẹ̀. Ibi wọ́n ti ń porí mi níbi níkú gbígbóná ti pa wọ́n. Má darí kan yìí ò ṣe fi ṣeré rárá. Má darí kan tí ò ṣe fi ṣeré ni. Kí làwọn èròjà rẹ̀? Kí ni nǹkan tí ẹ máa lọ bá mi wá? Ẹ lọ bá mi wá orí ọká pẹ̀lú àṣẹ lẹ́nu. Ẹ bá mi wá orí àgbàdú pẹ̀lú àṣẹ lẹ́nu. Ṣọ̀ṣọ̀ ọ̀pẹ, ẹ̀tẹ̀ ìpàkó. Ǹjẹ́ ẹ mọ ohun tí à ń pè ní ẹ̀tẹ̀ ìpàkó? Ìpàkó, òun ni ìmọ̀ ọ̀pẹ tí wọ́n fi àáké gé àwọn tó ń gun ọ̀pẹ tó ń kọyìn. Ibi etí ẹ̀, àwọn ègún tó wà níbi etí ẹ̀, òun là ń pè ní ẹ̀tẹ̀ ìpàkó. Ẹ bá mi gé kó pọ̀ dáadáa. Ẹ̀tẹ̀ ìpàkó. Ìgbà ọ̀pẹ, èyí tó fi ń gun ọ̀pẹ tán ti lò, tó ti gbó, tán ti fi lẹ̀, ẹ lọ bá mi gé díẹ̀ nú ẹ̀. Bẹ́ẹ̀ ni. Ẹ bá mi wá ọ̀pọ̀lọpọ̀ edé tí à ń jẹ, kí ẹ sì wá odidi atare kan sí, ó di jíjó. Ẹ bá mi jó. Tẹ bá ti jó tó ti jó tán, ẹ lọ̀ kó kúnná. Tó ẹ bá ti lọ̀ tó ti kúnná tán, lílò rẹ̀ ọ̀pọ̀ èèyàn lè lò ó. Ẹ fi bá mi sín gbẹ́rẹ́ 9 sórí fọ́kùnrin, 7 sórí fóbìnrin. Ẹ máa sọ gbólóhùn rẹ̀ báyìí pé orí mi jà fún mi, orí mi jà fún mi, orí mi jà fún mi, orí ọká ní jà fọ́ká, orí mi jà fún mi, orí mi jà fún mi, orí mi jà fún mi, orí ìgbà ní jà fún gbà, orí mi jà fún mi, orí mi jà fún mi, ẹ̀tẹ̀ ìpàkó ní jà fún pàkó, orí mi jà fún mi. Edé ló ní ikú orí mi dorí àwọn ọmọdé ìlú tó ń fi ikú lé mi kiri. Ìgbà ọ̀pẹ ló ní ikú orí mi dorí àwọn àgbààgbà ìlú tí ń fi ikú lé mi kiri. Ṣọ̀ṣọ̀ ọ̀pẹ ló ní ikú orí mi dorí àwọn ọ̀mọ̀ṣọ́ ìlú tí ń fi ikú lé mi kiri. Orí mi jà fún mi, orí mi jà fún mi, torí orí ọká ní jà fọ́ká, orí ìgbà ní jà fún gbà, ẹ̀tẹ̀ ìpàkó ní jà fún pàkó, orí mi jà fún mi. Iṣẹ́ yìí wà fún àwọn tó lórúkọ nílùú, àwọn ọ̀tọ̀kùlú ìlú, bí àwọn olóyè ìlú, bóyá olórí ọ̀dọ́, baálẹ̀, olórí abúlé, baálé, ọba, ìjòyè, àbá àwọn tó lórúkọ tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ orí náà ń darí. Ẹ mọ̀ wípé wọ́n ṣe máa